nìkan mọ̀lẹ́ èrò pa wọ́pọ̀ wọn máa yíyan ọmọ Yorùbá ẹ̀jìgìrì kàgbé Yorùbá dèbùté ògo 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 kàgbé Yorùbá dèbùté ògo. Àtúntò àlẹ́ pàtó ní bàbá màgánà bọ́jọ́ bá yọ ẹ̀yẹ kẹ́yẹ kì í ké gbogbo ẹ̀yẹ má pa kárí kése ní kẹ́yẹ wọn lè ké mọ́ orí àti àlà nídìí ẹ̀ súnmọ́ bí ẹ̀ wá kó tí ìgbéyàwó rọ̀. Ọjọ́ bá pẹ́ títí ọjọ́ àpín o, bọ́nà bá jìnnà jìnnà àdópin o. A ti sáré àdópin aré, a máa ti jìyà àdópin ìyà o. A ti sún àti kan ògiri, ó má ti gbẹ̀yìn kọ́ lọ́tẹ̀ ìmọ̀ o bẹ́ẹ̀ ni o. Ilé òní gbóná kárẹ̀ lu omi kọ́lé, ayé òní kóró kájọ bí bá ọ̀run wò. Láyé náà la ó wà, títà ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀. Ẹkún àkọjá òkùnkùn ájímọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá, ọjọ́ ayọ̀ súnmọ́lé o. Ó di láéláé pọ́npá, ó mà di láéláé pọ́npá. Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan, ó di gbẹ̀yìn kọ́ lọ́tẹ̀ ìmọ̀ o. Yé ẹ dìde dìde bí ológun, ẹ bá jàgà sílẹ̀ o, ẹ rántí àtọmọdọ́mọ. Kò ní sún wa, kò ní rẹ̀ wá, tá ó fi ṣẹ́gun. Tẹni tó dé ó sàn ju ẹni tí rẹ̀ ń bọ̀, bẹ́ẹ̀ ni ò ní ní dúró. Kẹ́dúró gbọ̀n, kẹ́dúró gbọ̀n, kẹ́dúró gbọ̀n, gbọ̀n, gbọ̀n. Tó mo dúpẹ́ pẹ́ òkun mo kó nílé mo kágò mo gbà kó nílé mo kálejò mo kí lọ́kùnrin bẹ́ẹ̀ ni mo kí lóbìnrin ó nínú ilé yìí mo mà kágò kí n tó wọlé torí pé ewúrẹ́ tó wọlé tí ò kágò irú wọn á dẹrun àmúso ni o àgùntàn tó wọlé tí ò kágò irú wọn á dẹrun àmúso mo kí lọ́mọdé mo kágbàlagbà mo kọ́kùnrin bẹ́ẹ̀ ni mo kí obìnrin mo kí lọ́balọ́ba mo kí lóyè lóyè mo kí ládéládé ilẹ̀ Yorùbá mi ò sínú abáwọn bọ́ba ò nítorí wípé àrọ́bà fín báyìí náà ni ọba ń pa mo kí ládéládé mo kí lóyè lóyè mo wá ṣe ládùúà wípé adé apẹ́ lórí o fún gbogbo ọba ilẹ̀ Yorùbá bàtà apẹ́ lẹ́sẹ̀ ìrùkẹ̀rẹ̀ yóò di abẹ́rẹ́ àwọn olórí wọn ṣiṣẹ́ ìbí mo kí gbogbo ọmọ Yorùbá tó ń wò mí káàkiri ayé mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà Nàìjíríà mo kí yín o mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lérúkùṣù Áfíríkà káàkiri ẹ̀yin tẹ́ wà lóyìnbó mi ò gbàgbé yín mo lu ẹ̀yin náà lọ́gọ̀ ẹ̀nù ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà ẹ̀yin tẹ́ wà ní Germany ẹ̀yin tẹ́ wà ní Canada ẹ̀yin tẹ́ wà ní London ẹ̀yin tẹ́ wà ní Asia káàkiri ayé gbogbo yín náà ni mo kí ètò yín ètò kan ètò bàbá gbàgede ìmọ̀ náà ló máa tún sọ̀kalẹ̀ sínú ilé yín lónìí ẹ ṣe wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan kẹ́ ẹ jẹ́ àjọ gbádùn ètò tòní tí a tún gbé wá o mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti subscribe fún wa tẹ́ ẹ padà wá wo ètò yìí ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ṣẹ̀ ń join wa lẹ́gbà àkọ́kọ́ tẹ́ ẹ ṣẹ̀ ń rétò yìí nígbà àkọ́kọ́ àtẹ̀yin tó jẹ́ pé ẹ̀ ń wá ẹ̀kọ́ wo ẹ̀dẹ̀ lọ ni ẹ ò ní subscribe ẹ má ṣe bẹ́ẹ̀ nítorí pé ẹ̀ tí ìdíṣẹ́ àwòdà ẹ̀ tí ìdarapọ̀ mọ́ wa ẹ̀yin kàn ń wá bí àlejò ẹ̀dẹ̀ ń padà bí àlejò ni ẹ̀yin náà ẹ bá wa subscribe sórí ètò yìí ẹ wo bí tí wọ́n kọ subscribe sí ẹ tẹ̀ bákan náà ni pé ẹ wo aago tí wọ́n kọ síbẹ̀ tí wọ́n yà àmì aago yẹn ẹ tẹ́ bá ti tẹ̀ tí n bá ti gbé fídíò kan jáde lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí ó ní wọ́n ti máa fún yín ní notification pé bàbá gbàgede mọ̀
ó tún ti ju fídíò kan síta. tó olóyè Ìgbòho ni mo fẹ́ fi ṣínà òde lónìí o. ọ̀rọ̀ tí bàbá sọ ní àyè ibi tí wọ́n wà, ẹnìkan ni ó mà lọ bá wọn sọ̀rọ̀, ló lọ bí wọ́n léèrè béèrè tí bàbá sì dá lóhùn wípé ẹ̀rù ò bá òun o, ẹ̀rù ò bá òun rárá. tóun bá déwájú adájọ́ pàápàá òun ó sọ fádájọ́ pé ẹ̀rù ò bá òun, ibi tóun wà yìí ó ní Ọlọ́run Olódùmarè ọba, òun ló kú kádàrá pé òun máa wà ńbẹ̀ láàyè tóun wà yìí ní Bẹ̀nẹ̀. ó ní eléyìí náà ni ó fi jẹ́ kí òun rí nǹkan sọ nínú ìrìn àjò òun láti gba ilẹ̀ Yorùbá, láti gba ìpínlẹ̀ ilẹ̀ Yorùbá. ó ní òun ẹ̀rù ò bá òun rárá. ó ní bákan náà ni wípé tí wọ́n bá náà fẹ́ gbé òun padà sí Nàìjíríà, ó lẹ́rù ò bá òun. ríṣẹ́ báyìí, ó lé ẹni tó wẹjú ó lẹ̀rù ń bà, ó lẹ́rù ò bá ẹni tó jẹ́ pé kò wẹjú. ó ní kò sí nǹkan tó kàn òun, ẹ̀rù ò bá òun. ṣe mọ̀ pé tí súnsọ̀hún tó bá súnkàn giri kò sọ́gbọ́n abojú ẹ̀yìn abúyàn jẹ. nígbà tí súnsọ̀hún olóyè Ìgbòho tó súnkàn giri náà ló bẹ̀rẹ̀ sí ní lahùn yìí. ẹni pé látijọ́ yìí kò sọ̀rọ̀, látijọ́ yìí ó ń fọmọ Yorùbá sùúrù ni, ṣùgbọ́n látọ̀sẹ̀ tó kọjá ló ti kọ́kọ́ sọ̀rọ̀ wípé òun pe gbogbo ọmọ Yorùbá, ẹ má fi ọkàn sí wípé òun ti gbàgbé Yorùbá nation, òun ò gbàgbé o. èyí tó sọ lọ́sẹ̀ tó kọjá nìyí. àmọ́ lọ́sẹ̀ yìí ìmíì tó tún sọ látúgbọ̀ yìí wípé ẹ̀rù òbodò, ẹni tí ó wodò lẹ̀rù ń bà, ẹ̀rù ò bá òun o. ó ní after all, ó ní Nnamdi Kanu, ó ní ṣe bó wà lọ́gbà ẹ̀wọ̀n ní Nàìjíríà. ó ní kí wá lòun jà fún, kí ni Nnamdi Kanu ń jà fún. ó ní kò sí yàtọ̀. ó ní tó bá máa gbóhùn lọ Nàìjíríà, ó lẹ́rù ò bá òun ṣe tán kí wọ́n gbóhùn lọ Nàìjíríà. ó ní ṣùgbọ́n tó dáhùn lójú ni pé kò sófin kankan tí ìjọba Nàìjíríà lè fi mú òun. ó nítorí ẹ̀ lòun ṣe ń ṣe àṣeyọrí ní kóòtù, gbogbo kóòtù táwọn ti ń lọ látijọ́ yìí ní Nàìjíríà. ó lóun ṣàṣeyọrí bọ̀ ńbẹ̀ ni, tàbádẹ̀ wò lóòótọ́ ṣe rọ́ wá ni. ó ṣàṣeyọrí bọ̀ ńbẹ̀ ni. ẹ jẹ́ kí n sáré fi àsìkò yìí dá ẹ̀yin tẹ́ béèrè kan lóhùn nínú kọ́mẹ̀ntì orí YouTube. mo rí tẹ́nìkan kọ síbẹ̀ wípé òun ò láìkí bí Bàbá Gbàgede Ìmọ̀ ṣe ń ka news jáde, ní ọ̀rọ̀ tó bá sọ fún wa wọ́n ń kà jáde láti inú kankan. mo gbọ́dọ̀ kà á nítorí wípé àìkájáde látijọ́ yìí ló ṣe jẹ́ káwọn kan tí wọ́n ń sọ pé irọ́ ni Bàbá Gbàgede Ìmọ̀ máa ń pa ló ṣe jẹ́ kan máa sọ. àmọ́ látijọ́ tí mo kúkú ti ń lọ gbé news yìí wá láti ibi tí mo ti ń rí, látijọ́ náà oníkálukú panu mọ́. èyí tí mo fẹ́ fàyọ ni pé gbogbo tẹ́ bá rí lórí Gbàgede Ìmọ̀ yìí, gbogbo news tẹ́ bá gbọ́ ń bẹ̀ authentic ni. bí àṣẹ eléré kan a ní àpá àti wèrè gbàgbé òṣì confam ni. whatever news that you hear from this channel, know that it is a confirmed news. That is why I've been bringing it from the source. èyí tí mò ń sọ lọ́wọ́lọ́wọ́ èyí tí Ìgbòho sọ yìí, Sahara reporter òun ló rìpọ́ọ̀tù ẹ̀. kò sí ọ̀rọ̀ pé bóyá ọ̀rọ̀ ń bẹ. n tí mo wá fẹ́ béèrè lọ́wọ́ gọ́fìmẹ̀ntì Nàìjíríà ni wípé olóyè Ìgbòho ní gbogbo ìgbà lẹ́ ń dúnkokò mọ́, lẹ́ ń dọ́yà ha. Lady K ó wà níbi tí wọ́n fi sí, kò sí ẹ̀ṣẹ̀ tí Lady K ṣẹ̀ mọ́ nísìn ju pé wọ́n ní pé Lady K òun ni ó ń polongo, ló ń bá wọn, ó ní kò yàtọ̀ sí Kanu, Nnamdi Kanu, torí pé òun gangan ní abẹnugan, òun ló ń sọ̀rọ̀ lórí prógráàmù ẹ̀. ṣẹ̀ṣẹ̀ lélẹ́yìí. nísìn olóyè Ìgbòho ló wà níbi tó wà yẹn. gbogbo tó táwọn Fúlàní ti ń pa látijọ́ yìí, mo ń bá yín sọ̀rọ̀ ìwọ̀n tó ṣe gbé sẹ́nétọ̀ kan, former senator láti Akwa Ibom State. yìí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé láìpẹ́ yìí ni tí wọ́n ṣẹ̀ gbé sẹ́nétọ̀ yìí láti Akwa Ibom South. òun ló represent Eket Senatorial District. orúkọ ẹ̀ ń jẹ́ Nelson Effiong. ó wà láhàámọ́ àwọn bandits báyìí lọ́wọ́lọ́wọ́ láti Akwa Ibom State. àwọn ẹni yìí ń gbégbẹ̀jọ gbẹ̀sán-gbẹ̀rìndínlógún lójoojúmọ́. wọn ti ẹ̀ wà ní tìjúmọ́ báyìí. ọba kan nísìn lọ́wọ́lọ́wọ́ nílẹ̀ Haúsá ó wà nínú ìgbèkùn wọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé. wọ́n ti gbé sẹ́nétọ̀, wọ́n ti ń wọ oríṣiríṣiríṣi ni wọ́n wọlé gbé nísìn. a gbọ́ nínú ìtàn wípé
olóyè Sunday Igboho ó wọlé gbé ẹnikẹ́ni. A gbọ́ nínú ìtàn pé àwọn tí wọ́n ń tẹ̀lé olóyè Sunday Igboho wọ́n wọlé gbé ẹnikẹ́ni rí kan wá ní wọ́n ń béèrè ransom. A gbọ́ rí nínú ìtàn wípé àwọn tí wọ́n tẹ̀lé olóyè Sunday Igboho wọ́n lọ ká mọ́tò mọ́ ojú pópó, wọ́n yìnbọn fún mọ́tò ní tí wọ́n ń ṣe táwọn bandits ń ṣe lọ́wọ́. Aráàlú ẹ̀ ni wọ́n ṣe fún àbúrò Sowore láìpẹ́ yìí. Níjẹta àbíjẹrin ni wọ́n sì pa ọmọ ọlọ́mọ dànù. Ó ń wa mọ́tò lọ ni. Nígbà tá a dẹ̀ máa gbọ́ tí gọ́fìnà Edo State máa sọ, wọ́n ní pé àwọn olè, àwọn amúrọ̀bà ni wọ́n ka mọ́ pé kódà kìí ṣòun gan-an fẹ́ pa, ìbọn lọ bá ni. Mo dẹ̀ tú ẹ̀ fún wa nínú fídíò tí mo ṣe lé ikú ẹ̀ lórí. Mo fi gbogbo bọ́n ṣe fìbọn ba mọ́tò ẹ̀ jẹ́. Ṣé amúrọ̀bà nìyẹn? Èmi accept ìbọn ṣe sọ, ṣùgbọ́n tí mò ń sọ fún wa ni pé ìlú yìí lọ́wọ́lọ́wọ́ ikú sí security mọ́. Ikú tó ń pẹni tó ń pojúgbẹ ni òwe ló ń pa fún ni. Àwọn bandits ń gbé ọba, wọ́n ń gbé joyè, wọ́n ń gbé kábíyèsí. Tó tiẹ̀ tó wá fọ́nì tí mo tún gbọ́ lẹ́ni ni pé Gumi sọ pé kí Mr. President ó ní dandan o kí wọ́n fún àwọn bandits tó ń jiyàn gbé yìí, ó ní kí wọ́n fún wọn ní amnesty bí wọ́n ṣe fún àwọn south ó ló di dandan kí wọ́n fún àwọn náà ní amnesty, kí wọ́n fún àwọn bandits ajíyàngbé. Ó ní láì jẹ́ bẹ́ẹ̀, ó ní bandits ò níbi lọ ní Nàìjíríà, ó ní wọn ò ní dákẹ́ until tí Nigeria government bá tó fún wọn ní amnesty. Ó ní wọn níbi ire, wọn níbi lọ. A sọ bẹ́ẹ̀. Ìdí tó máa fi sọ bẹ́ẹ̀ ni pé ó ti rí nísìn pé ó ṣe ìkan méjì mẹ́ta àwọn governors wọ́n ti ń ban open grazing. Ó dàbọ̀ pé tó bá ban open grazing yẹn tó bá lè fẹsẹ̀ múlẹ̀ pẹ̀rẹ́, àwọn ò ní rí màálù tí wọ́n fi ń dà lúrú, wọn ò ní rí dà mọ́. Gbogbo àwọn tẹ́ bá rí tí wọ́n pa sójú pópó, màálù ni wọ́n máa kọ́ dà sí títì. Àwọn yẹn wá dúró, wọn ò ní lè gbé mọ́tò wọn lọ. Ibi tó ti dúró yẹn Fúlàní máa yọ sí wọn straight, wọn máa yìnbọn pa wọn ni. Èyí tí wọ́n máa jí gbé, wọ́n á gbé. Màálù ọ̀hún làwọn governors láwọn ti bá nìyí. Táwọn state kọ̀ọ̀kan dẹ̀ ti ń tẹ̀lé òfin yẹn. Àwọn state tí ò tí tẹ̀lé, ẹjọ́ yẹn ọ̀rọ̀ yẹn ti wà ní House of Assembly wọn. Kí wọ́n buwọ́lù, kí governor dẹ̀ buwọ́lù lókù. Ogun state wà nù wọn, Ọ̀yọ́ state wà nù wọn, Ọ̀ṣun state wà nù wọn. Ó kàn wá jẹ́ pé a gbọ́ nǹkan tí governor Ọ̀ṣun state sọ o. Ó yà mí lẹ́nu pátápátá torí ọ̀dọ́ òyìnbó kan sọ pé every man has right to his or her own opinion. Governor Oyetola sọ pé Yorùbá nation agitators are unserious. Wọ́n ní Yorùbá nation agitators are unserious people. Wọ́n nítorí pé wọ́n fẹ́ break Nàìjíríà, wọ́n nítorí ẹ̀ wọ́n ní wọ́n serious. Governor Oyetola tí gbogbo Yorùbá dìbò fún l'Ọ̀ṣun state láti wọlé. Kó bá má jẹ́ pé mo sọ tójú mi ò tó, máa kà nígbà kó máa ka the first news máa kọ́kà lórí ètò yìí ohun rèé. Wọ́n ní Biafra Yorùbá agitation on serious people agitating for breakup. Oyetola blast Nnamdi Kanu and Sunday Igboho. The Osun State Governor Gboyega Oyetola on Sunday criticized those agitating for Yoruba Nation and Biafra Republic. Oyetola said those agitation for secession are unserious people. Featuring on the news agency of Nigeria, NAN Forum, Oyetola harped on Nigeria's unity. The governor said he believes in the economic restructuring for more economic and political powers to get to state governments, rather than a total breakup of the country. He said, "What I believe in is that for us to live together as a people, every unit of the enclave should have right and responsibility clearly defined. To me, restructuring does not mean that people should separate
Whoever is thinking along that line is not serious. We have come a long way, and it is togetherness that can make us get to where we are supposed to be within the space in the world. The governor said states should push for the devolutions of powers rather than subscribing to the agitation for secession. Ṣàgbọ́ báyìí, mi ò fẹ́ sọ látorí kẹ má rò pé rọ́ ni, torí pé ó tako làákàyè mi wípé a lè rí gọ́fúnà kan nílẹ̀ Yorùbá tó lè fi confidence jáde wípé gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ̀rọ̀ pẹ̀fẹ́ Yorùbá nation ẹ̀ serious gbogbo yín òun láti gbọ́ yìí o, èmi kọ́ ni mo sọ o, tí wọ́n sọ o ni mo kà jáde, inú Sahara Reporter ni mo dẹ̀ ti kà jáde àti inú Daily Post, àwọn méjèèjì ni wọ́n gbé news yẹn. So olóyè gọ́fúnà wa, your excellency sir, you have every right to your own thinking. Báwọn ṣe rò nìyẹn wípé ó dàbí pé ẹ̀jẹ̀ ti ta sọ́pọlọ gbogbo àwọn tí wọ́n fẹ́ Yorùbá nation, gbogbo àwọn tí wọ́n rò pa ó yẹ káwọn pín. Wọ́n ní gbàtẹ́ bá ní káwọn pín nísìn, wọ́n ní ṣe mọ ibi táwọn ti bá dé, ṣe mọ ibi táwọn ti bá dé nílẹ̀ Nàìjíríà, tẹ́ wá ní kí Yorùbá nìkan kó dá pé kó dá máa lọ, wọ́n láwọn ò fọwọ́ sí i. Wọ́n ní àtúntò ètò economy, àtúntò ètò ọrọ̀ ajé òun làwọn fẹ́, economic restructuring òun làwọn fẹ́, àti pé kí wọ́n fún àwọn governors ní agbára ńlá ju ti bó ṣe wà yìí lọ nísìn, kán lè máa pàṣẹ tọ̀tún pàṣẹ sósì. Wọ́n ní tó dáa nìyẹn. Fúlàní ìbá máa gbé gbogbo ọmọ Yorùbá pa, gọ́fúnà Oyètọ́lá ní kò léèwọ̀. Fúlàní ìbá máa dúnkokò. Ní tó ń yà mí lẹ́nu ni pé yes, wọ́n á sọ bẹ́ẹ̀ náà, torí pé kò fi bẹ́ẹ̀ kan Ọ̀ṣun state. Gbogbo aburú Fúlàní tó ṣẹlẹ̀ kò pọ̀ rẹpẹtẹ lọ́ṣun state bí Ọ̀yọ́ state ló mọ̀ lára. Tó bá jẹ́ gọ́fúnà Ṣèyí Mákindé ló sọrú ọ̀rọ̀ yìí ni mo mọrú tí n bá sọ sí i. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ nítorí pé gọ́fúnà Oyètọ́lá ni látọ̀ṣun, wọn ò fi bẹ́ẹ̀ lẹ́jọ́. Ṣé mọ̀ pé ẹni tí ìkòkò bá pààyẹ́ ẹ̀jẹ̀ rí, kódà kò rólógbò àṣàrè. Gọ́fúnà ò tí ì rí fìrìfìrì àwọn Fúlàní rí, torí pé wọn ò fi bẹ́ẹ̀ ṣọṣẹ́ lọ́ṣun state. So wọ́n free láti sọ ohun tó yẹ kán sọ, wọ́n free láti sọ ohun tí wọ́n ń sọ yìí. Bẹ́ẹ̀ náà Olúwo náà free láti sọ ohun tó ń sọ, torí pé wọn ò rí fìrìfìrì àwọn Fúlàní rí nílùú wọn. So gba àwọn tí wọn bá tí ì rí fìrìfìrì àwọn Fúlàní rí, wọn a máa rò pé bóyá àwọn tí wọ́n ń jìjàdù láti jàjàgbara bóyá wọ́n ń dàlúrú ni, in tó máa ṣẹlẹ̀ nìyẹn. Àmọ́ ẹni tí ó bá ti rí ìjà wọn rí, wọ́n lẹ́ni tí Ṣàngó bá tojú ẹ̀ wọlẹ̀ láyéláyé kò ní bá wọn kọ́ ba kòso mọ́, kò ní bá wọn pé ọba kòso, nítorí pé ṣojú ẹ̀ ló ṣe wọlẹ̀. Bẹ́ẹ̀ náà gan ló ṣe rí fún àwọn tí wọ́n sọ pé ó ti tó gẹ́ o, pípani táwọn Fúlàní ń pani ó tó gẹ́. Àwọn tó ti wí náà wọn rí nìyẹn, ṣùgbọ́n àwọn tí ò wí náà ó dá nísìnyí. ṣé Sowore ṣàkọrin re? Inú mi ti ẹ̀dùn pé ṣé Sowore akọrin re kí Fúlàní mọ́ láyéláyé pẹ̀lú tó ṣẹlẹ̀ sí i. Ọ̀dọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ òun náà ti sọ pé rárá, revolution lòun fẹ́, òun ò fẹ́ separation, ṣùgbọ́n nísìnyí òun náà ti ń fojú ara ẹ̀ rí i, ló ṣe dúró gbọ̀ngbọ̀n lẹ́yìn àwọn tí wọ́n kó yẹn. Agbẹjọ́rò Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì èní ní 48 hours tó fún DSS pé à ń retí kí ló fẹ́ ṣẹlẹ̀ kílẹ̀ tó ṣú lẹ́nìí. Bílẹ̀ bá dẹ̀ ṣú, mo mọ̀ pé látàárọ̀ ọ̀la à ń retí action tán fẹ́ take lórí ọ̀rọ̀ Lady K àtẹnìkan tó kù. Èmi ò mọ nǹkan tí wọ́n ní wọ́n ṣe, nísìnyí wọn ò rófin kankan fi mú wọn mọ́. Gbogbo ìtàn ni wọ́n ṣe oní kóòtù ti free wọn yìí. Òfin tó tún fẹ́ fi dè wọ́n mọ́lẹ̀ ò yé mi. Wọ́n kàn mọ̀ọ́mọ̀ lu agbára lé wọn lórí, wọ́n kàn mọ̀ọ́mọ̀ máa lu agbára nílùú Nàìjíríà, ṣùgbọ́n kálágbára máa ṣọ́ra o, torí pé ilẹ̀ ń yọ̀. Ṣé ẹgbọ́n tó ṣẹlẹ̀ ní Guinea, Republic of Guinea, ẹgbọ́n tó ṣẹlẹ̀ ń bẹ̀ nígbà téèyàn ti lo ọdún 8 tán tó tún wá sọ pé dandan àfi kóun tún lo third term. Ìyẹn nìkan tún kọ́, ó tún wá sọ pé nínú bọ́jẹ̀tì o, ẹ tún fún presidency, ẹ fún wọn ní owó tó pọ̀ sí. Owó òṣìṣẹ́ ẹ gé kù nítorí pé owó táwọn òṣìṣẹ́ ń gbà ti pọ̀ jù, ṣùgbọ́n presidency ẹ sọ̀nù owó tó pọ̀ sọ́dọ̀ wọn. Àníkálágbára máa ṣọ́ra nítorí pé lẹ̀ ń yọ̀, àwọn èèyàn ò gọ̀ mọ́.
ṣé wá wo ohun tó padà ṣẹlẹ̀ láìpẹ́ láì jìnnà níṣẹ́ làwọn ológun náà padà gbàjọba. ọ̀rọ̀ àná ni mò ń sọ yìí táwọn ológun ti sọ pé èyí tó ṣe ti tó tọ́tà mo ti fẹ́ ṣe ó kù díẹ̀ báyìí kó succeed fún ẹlẹ́ẹ̀kẹta tọ́tà agenda. kí ló dé? òyìnbó kan sọ pé leave the podium when the ovation is loudest. nígbà tí ayé bá ń yé èèyàn kéèyàn ọ̀rá yá kúrò jẹ́jẹ́ kó kúrò lórí ipò kó rọra lọ máa gbádùn tó kù. àmọ́ nísìnyí ó ti wà níbi tí wọ́n gbé pamọ́ sí. kódà mò ń bọ̀ náà ẹ jẹ́ tí ẹni tẹ́ fẹ́ wò yìí olórí àwọn tí wọ́n gbàjọba lọ́wọ́ president Guinea òun ni mo fẹ́ fi hàn wáyìí fídíò tí mo fẹ́ fi hàn wáyìí French ló sọ ṣùgbọ́n máa tún tó sọ fún wa ní Yorùbá mò ń bọ̀. Guinéennes et Guinéens, chers compatriotes, la situation sociopolitique et économique du pays, le dysfonctionnement des institutions républicaines, l'instrumentalisation de la justice, le piétinement des droits des citoyens, l'irrespect des principes démocratiques, la politisation à outrance de l'administration publique, la gabegie financière, la pauvreté et la corruption endémiques ont émené l'armée républicaine de Guinée à travers le Comité national du rassemblement et du développement, CNRD, à prendre ses responsabilités vis-à-vis du peuple souverain de Guinée et dans sa totalité. Nous avons décidé ainsi, après avoir pris le président qui est actuellement avec nous, de la République, nous avons décidé de dissoudre la Constitution en vigueur, de dissoudre les institutions. Nous avons décidé aussi de dissoudre le gouvernement, de la fermeture des frontières terrestres et aériennes. Nous appelons nos frères d'armes à l'unité afin de répondre aux aspirations légitimes du peuple de Guinée. Nous les invitons également chacun, à ce qui le concerne, de rester dans les casernes et continuer leurs activités régaliennes. On ne va pas les prendre les erreurs du passé. Nous allons nous concentrer sur le développement. tó ẹ káàbọ̀ padà president 83 years tí orúkọ ẹ̀ jẹ́ Alpha Condé president Guinea wọ́n ti gbé pamọ́ síbì kan. àwọn tí wọ́n sì gbé pamọ́ lẹ́wọ̀ yẹn olórí àwọn coup d'etat tí wọ́n plan coup yẹn olórí wọn lẹ́wọ̀ yẹn ń tó sọ ní èdè French ní ìwọ̀nba tí mo rí tú tí wọ́n tú fún mi bí ò gbọ́ French o wọ́n tú fún mi ní o wọ́n ní tó sọ ni pé ẹ̀yin aráàlú àwọn ò ní wàhálà pẹ̀lú yín o ṣùgbọ́n ìjọba yìí àwọn ti gbà á lọ́wọ́ wọn àwọn sì ti dá wọn lákẹ́. ó wá fi àsìkò yẹn ó fi pé gbogbo àwọn tí wọ́n jẹ́ mínísítà àwọn mínísítà pátápátá tí wọ́n bá Condé ṣèjọba ó pe gbogbo wọn pé lẹ́ni Monday kí gbogbo wọn rìpọ́ọ̀tù síbi tá a lè pè ní bí Aso Rock ti Nàìjíríà. ó lẹ́ni tí ò bá wánu wọn ó láwọn aṣáàjì ẹ̀fọ́ kó dìtẹ̀ gbàjọba ó ní gbogbo wọn ni kí wọ́n yọjú kí ni wọ́n fẹ́ ṣe wọ́n máa jẹ́jọ́ bí wọ́n ṣe balẹ̀ jẹ́ dé ni bọ́n ṣe ba Guinea jẹ́ wọ́n máa jẹ́jú ẹ̀ ni bóyá láti ibẹ̀ gan-an ti máa lọ kó ogun ọ̀dànù sátìmọ́lé oníkálùkù ẹni orí yọ ó dilé ni. èmi ò sọ pé kólógun gbàjọba Nàìjíríà o kódà mi ìṣàdúrà ẹ̀ pàápàá pé kólógun gbàjọba. àmẹ́yìn tẹ́ ẹ wà nípò ẹ jẹ́ ká fi ti Guinea kọ́gbọ́n ẹ ṣe ń tó yẹ kẹ́ ẹ ṣe. ṣó yẹ kí irú Gumi kó máa pàṣẹ wípé àwọn gọ́fúnà yẹn kàn sọ tó wọn ni o bandit ò níbi lọ o herdsmen ò níbi lọ o wọn lọ bí kankan àfi kí president sọ pé òun fún wọn l'amnesty fún bandit ajínigbé agbénipa mi ìdẹ̀bá wí ṣebí wọ́n ti fún àwọn Boko Haram náà l'amnesty wọ́n láwọn repentant Boko Haram tí wọ́n sì ń balẹ̀ jẹ́ tó sì ń jalè lọ ajá mọ́mọ́ tiẹ̀ fún lọ́mú ó mọ́mọ́ tẹkùrú kì mọ́lẹ̀ lórí open grazing tá à ń sọ yìí àwọn èèyàn dákẹ́ lé lórí wọ́n sì ń sọ̀rọ̀ lé lórí kí n tiẹ̀ tó sọ tó open grazing gbogbo tú tó ń ṣẹlẹ̀ yìí wọ́n sì mú ẹnìkan láìpẹ́ yìí tó jẹ́ pé ọmọ 30 years péré ni o
ṣùgbọ́n lóhun ti ta ìbọn 450 lóhun ti gbé wọlé fún àwọn bandit ní Zamfara. 450 lóhun ti gbé wọlé. mo rò pé gọ́fúnà Oyètọ́lá ń gbọ́. kí ni wọ́n fẹ́ ṣe sí ọ̀rọ̀ àwọn eléyìí tí wọ́n ń kóbọ̀ wọlé tó ń kó arms and ammunition tó ń wá fi pa Yorùbá? Your Excellency sir, mo rò pé ẹ̀gbọ́n ẹ̀dẹ̀ wà Nàìjíríà gbogbo tó táwọn Fúlàní yìí ń pa fún àwọn Yorùbá. Pẹ̀lú ẹ̀ náà ẹ̀ tún sọ pórí àwọn tí wọ́n ń dìjà dù pé àfi kí Fúlàní kúrò Nàìjíríà ẹ kúrò nílẹ̀ Yorùbá orí gbogbo wọn ò pé, àfi kí Yorùbá dúró kó dá dúró ẹ lórí wọn ò pé. Ó yà mí lẹ́nu o. Wọ́n mú ọmọkùnrin láìpẹ́ yìí ó sì fẹnu ara ẹ̀ sòdodo pé kò less than 450 arms and ammunition tóun ti tà fún àwọn bandits àwọn agbébọn ní Zamfara state. Mo ń bọ̀ ẹja gbọ́rọ̀ lẹ́nu ọmọkùnrin yẹn. Influx of weapons into Nigeria has contributed to the spread of insecurity in almost all parts of the country. Many still wonder how criminals have access to deadly weapons to perpetrate evil, but this 30-year-old Nigerian citizen says he imports weapons from Niger Republic through the assistance of a military personnel who gives him cover at security checkpoints. According to him, he has sold 450 rifles, 8,000 live ammunition, and other deadly weapons to criminal groups in Zamfara and other states of the Northwest region. He made the confessional statement when he was arrested by troops of the Federal Intelligence Investigation Bureau in Gusau, the Zamfara state capital. He used to import the guns from Niger Republic. There is a military personnel who usually give me cover, especially at the checkpoints. I sold 450 rifles and 8,000 live ammunition to different criminal gangs in Zamfara, Kaduna, and Niger states. According to him, he developed interest in the business because of the high profit and turnover. He says he gains nothing less than 300,000 naira on each rifle sold, but the profit usually depends on the type of rifle. I sell a rifle between 600,000 to 1 million naira, depending on the make. I also sell ammunition at 1,100 naira each. The police say efforts are underway to arrest other fleeing suspects. They are short of their commitment to curb the influx of weapons into the country. Ó wá sọ nǹkan kan bẹ̀ tó yà mí lẹ́nu, ọdún kò yà mí lẹ́nu, mo ti mọ̀ tipẹ́tipẹ́ pé n tó ń ṣẹlẹ̀ ní ìdí rẹ̀ táwọn bandits gan fi ń ṣàṣegbé gbogbo n tó ń ṣe yìí. Ọkùnrin yẹn ní òun gbé ìbọn yìí wọlé pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn olórí ológun ní Nàìjíríà. Ó nílò òfin free láti gbébọn ìwọlé. Ó láwọn kan ń gbé òun níjà, àwọn kan ń fọwọ́ tì òun lẹ́yìn tí wọ́n jẹ́ ọ̀gágun ní Nàìjíríà. Tá bá dẹ̀ wo táwọn bandits yìí ń pa ìjọ tí wọ́n wọnú NDA. Kí lẹ rò kó ṣẹlẹ̀ ń bẹ̀? Àwọn kan ni wọ́n fọwọ́ pọ̀n wọn tí wọ́n fi jáde. Wọ́n á kó ọmọ léèwé 300, 200, wọ́n á dẹ̀ máa fẹsẹ̀ kó wọn lọ́nú igbó. Kò dẹ̀ ní sí security kankan tó máa arrest wọn títí tó máa fi débi tó ń lọ. Ṣé ẹ ti wá rí pé jù lọ́wọ́ nú ni? Bí bá ṣe máa bá lọ́nù ire. Ṣé bá ṣe máa lajúlẹ̀ rè? Tí Fúlàní máa gbàjọba, tí bandits máa gbàjọba tó mọ́ wa lọ́wọ́. Ọlọ́run ò ní járí, mò ń sọ gbogbo ìgbà pé Ọlọ́run ò ní járí n tó ṣẹlẹ̀ ní Afghanistan, Ọlọ́run ò ní jó ṣẹlẹ̀ ní Nàìjíríà. Díẹ̀díẹ̀ ó ti ń ṣẹlẹ̀ bọ̀. Wọ́n ti ń wo Aso Rock díẹ̀díẹ̀ lẹ́rí yẹn. Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n rí bẹ́ẹ̀ gbà ní ìtọ́ ń bá bọ̀ yìí. Tó bá ti gbá Aso Rock ló tó kù. Ó parí nìyẹn. Ẹnu kí Yorùbá máa sọ pé tó yẹsà ní fún Fúlàní. Ọlọ́run á ṣàánú wa. Èmi fẹ́ káwọn àgbààgbà Yorùbá tó ń tún sì ń tako àwọn tí wọ́n sọ pé àwọn fẹ́ gba Yorùbá nation yìí. Mo fẹ́ káwọn àgbààgbà Yorùbá tó ń tako wọn bíi Gọ́fúnà Oyètọ́lá àtàwọn tó kù bẹ́ẹ̀ tí wọn ò tí sọ̀rọ̀ síta. Mo fẹ́ kí wọ́n jókòó kí wọ́n tún rò. Èmi kì í bá wọn bú àgbàlagbà láéláé. Mo dẹ̀ respect opinion wọn. That is his own personal opinion, but
ó wá yẹ kí wọ́n jókòó kan rethink pé ṣé n tí mo sọ yìí ṣé lóòótọ́ lórí ẹ̀ kó rí bẹ́ẹ̀ ṣé restructuring ló kàn wá kù nílẹ̀ Yorùbá yìí àwọn Fúlàní tá à ń sọ yìí ń gbébọn gọ́fìmẹ̀ntì ń gbójú sẹ́gbẹ̀ẹ́ níbi ipò wọn ò rí wọn àwọn ọmọ Yorùbá tí ẹ̀ bábọn lọ́wọ́ wọn ẹ wá lọ kó wọn pàǹtẹ́ máa pàdánù ẹ mú àwọn míì ẹ kó wọn tà sí mọ́lé ẹ tún wá sọ pé ẹ torí ẹ̀ṣẹ̀ tán ṣẹ̀ nípa ẹ bábọn lọ́wọ́ wọn ẹjọ́ àwọn Fúlàní tí wọ́n ń gbébọn lójú méjèèjì tí wọ́n display ìbọn yìí ń kọ́ kí ni ká ṣe sí wọn ṣé kò sí DSS ní Nàìjíríà mọ́ ni DSS ò rí wọn ojú wọn fọ́ lórí ọ̀rọ̀ open grazing mo fẹ́ ká gbọ́ nǹkan tí ẹni yìí sọ lórí ọ̀rọ̀ open grazing kan ṣo yìí náà tí wọ́n tún ṣe nítorí pé ìdùnnú tèmi ló máa jẹ́ tí gbogbo state bá lè bá ní ìmá kó màálù kiri títì ìmá ní kí Fúlàní sápamọ́ sínú gbókán láwọn àwọn sin màálù àwọn ìpilẹ̀ṣẹ̀ wàhálà gọgọgọgọ ní tá à ń sọ yìí mo bọ̀ ẹja gbọ́rọ̀ lẹ́nu ọmọkùnrin yẹn. There's no single problem at all. They have operated within the ambit of the law. The law gives them rights. If you look at Section 4 of the Constitution, which established the National Assembly and the House of Assembly, the State House of Assembly, Section 4, particularly 6 and 7, said the House of Assembly of a state is to make law for peace, order, and good governance of the state. So, what they have done was, the House of Assembly of these states have done, was to work on the provision of the Constitution that gives them the power to make law, enact law for the peace, order, and good governance of the state. So it is within their ambit to do, and they have done so. So the governors signing it have also implemented what the Constitution envisaged in Section 5, that says the President executes the law enacted by the National Assembly, while the governor executes the law enacted by the House of Assembly. So we're within the law. They're within the law. Well, some states did this in such a way that they, first of all, made provisions for ranching for cattle. But I do not know if that was carried in all. I haven't seen all the laws of all the states. It is how it is reported in the dailies that we know what has transpired in the state, or how our correspondents who are on the ground in many states are also reporting that story. But some state governments did make provisions for ranching. However, it was seen that that hasn't been largely carried, because we've seen some other states report an influx of herders back into their states in such a way that it is affecting the balance and even the good governance of their own states as well. So in your own opinion, the implications of this, you might say that there is no problem, but the implications, because whether or not we accept it, every law will certainly have implications for those who will follow it and those who would implement it. Would you say that the implications were well thought out before we went on with the laws? I think the problem is that we are trying to move ahead to solve a problem that ought to have been solved in a proper way. That's what we're having now is the ejaculation of ideas. First and foremost, the question of open grazing, is this what we should be talking about now? The question of open grazing is an outdated practice. Let me put it in the proper context. The number of cows being produced worldwide and the system they're using. Take, for instance, Brazil. Brazil produces each year 252 million cows, which is about 39% of the world production. USA
produces 93 million each year. European Union produces 85 million per year. Argentina produces 53 million per year. Nigeria produces only 20 million. And then what are the systems they are using? Argentina is using ranching. USA is using ranching. European Union, all European Union are using ranching. Argentina is using ranching. It is only Nigeria, with all this land mass and everything and population, producing only 20 million using open grazing. You know, there's been... So, invariably, yes, we are undercutting ourselves by using this system of open grazing that is causing a lot of problems. Exactly. So now there is a historical background to our own, to the evolution of the consumption of cattle. It would seem in Nigeria, it would seem that we haven't quite approached this as a business. It would seem that we have relied heavily on, I don't want to just say an ethnic group, because it's not an ethnic thing, but we know that largely a major ethnic group has been responsible for providing a lot of the cattle which has been responsible, which has been consumed in Nigeria. And the rearing of cattle has now evolved around their own way of life and culture. And it is as a result of the conflict that this is having with farmers that we have now begun to pay it a little more attention. That's in terms of the I don't want to say the crisis that has emanated from this, but we have now seen increased conflict that has now gone beyond, people ate crops, or, cattle ate crops. It's now gone into the loss of lives, and not just loss of lives, but a massive loss of lives, and even allegations of land grabbing, so to speak. So that is now what has elevated this discussion in the Nigerian context. It is not because we want to make a business of this. It's not because, there was some concerted thought before now, that this is not the way to go in terms of what we're doing with cattle, but to make it a business. This is the background against which we have made these laws around ranching and also against open grazing. So from that perspective, do you think that we have handled the sensitivities in such a way that we haven't hidden behind the cloak of law to handle the situation on the ground? Yes, I think I get what you mean, and I think you're right, because what is the need of adopting a measure that you know is not yielding the proper results? Why are we talking about open grazing when we know open grazing is not yielding the proper results in terms of the number of cows that is needed? We are using it because, as people are already now thinking, that open grazing is even going to be used to solving a different problem, a different agenda. If not, you see open grazing leading to murdering of people. You see open grazing leading to shortage of food security. Farmers are no longer going to their farm to farm. You see open grazing leading to people talking about land grabbing of our ancestral homes. You see open grazing leading to US citizens, Nigerian citizens, leaving their home in fear and going to settle in IDP camps. And you know that the open grazing, from the data I have given you, this data I didn't manufacture it. Indeed, sir. So you see that the open grazing is making us to produce, not up to 1/10 of what we ought to be producing if we are using ranching. So it means then that since open grazing is surcharging us, any person advancing that method is rather pursuing a different goal, which some people call ethnic hegemony.
So what are your thoughts? Do you think that for the states that have eventually signed this anti-open grazing bill into law, are you certain that they will, are you confident that they will be able to implement or uphold their laws? Because this is not the first time that we've seen it. Before, way before now, I think about 6 years ago, we saw Ekiti State. Ekiti had the anti-open grazing law. It was promulgated under former Governor Fayoshe. We also saw Benue State about that same time, enact their ranching law, and we saw them also try to pass, or not just try, they did pass an anti-open grazing law, and we've seen the conflict that is also continued to stir in the state. So are you confident that, one, this will put an end to the controversy and the conflicts that we have seen, farmers and between farmers and herdsmen, one? Will it put an end to that? And then two, first of all, let's handle that. Are you confident that it will put an end to the conflict that we've seen? I think one way or the other it will, but I think there's more. I read in the Guardian some time ago, in the editorial, that the president has earmarked 6-point-something billion for Katsina State for ranching. That is the way to go. Ranching should be the order of the day. So, those states where the spaces are there, where the governors who has the land allows the ranches to be placed there. If ranches are organized, all these cows can go into one, and then we have multiple numbers. Nigeria has a lot of institutes dealing with this hybriding of cows. These research efforts that are going on in these institutes, can it be useful when you are having open grazing, when all these institutes, would they be running around the whole country to treat these cows? Are you confident, the question is, are you confident that this will put an end to the conflict? It will, particularly joined with the fact that there could be ranches. There will be ranches. Because if you said all the states said open grazing not allowed, eventually if there are no ranches, where will these cows be? So there is need to solve this problem fundamentally from the way I have just read in the Guardian about the 6-point-something billion ranches being earmarked for Katsina State. If the ranches are now open there, then all these cows will be now moved from these roaming states where they're roaming, and they move to these ranches, and the problem will be solved. And so, if I may come back to your question of the power of the governors. Look, there was this law, the grazing reserve law, that was passed in northern Nigeria some time ago. I mean, that law cannot be operating the way it's being floated now, being made to appear as if it is a federal law. No, that law is not a federal law. That law was made by the House of Assembly of the Northern Region. And that law, if you bring it up now, you must submit it to the provision of Section 315 of the Constitution that said all existing laws must be brought in with modification to be in conformity with the provision of the Constitution. As things are now, the things have changed since that 1965 law was passed. The lands are now in the hands of the governors. They are now in the hands of the governors. And the governors has the power to pick that any of the law, that anywhere, any of the states where they are affected, that is affected, to each of the governors of the northern states will pick that law, modify it, because the law set appropriate authority, which is the governor, modify it to suit
the provision of the Constitution, which has made land matter exclusively in the hand of the governors. Okay, let me quickly send this to Lagos now. I know that my colleagues have questions for you. Kayode. Well, that's right, Norbert, thanks. I'd like you to just also respond to this side of the debate, really, and this has come up time and again, the talk about constitutionally guaranteed right of movement and occupation, and those that have seemed to support the open grazing mode of running the business always point to this, saying, well, there's a constitutional right and the rest. So if you could just also respond to that in the context of this conversation, how does that come to play with the laws that are being, promulgated across the states, or southern states, that is? Before, freedom of movement. Freedom of movement is in the context of fundamental right of human beings, not fundamental right of cows, not fundamental rights of spare parts, not fundamental rights of houses, not fundamental rights of any other trade. It is fundamental right of human beings. And meanwhile, fundamental right of human beings is not all commerce. Your right stops at the right of the others. Your right to carry on your business is not the same thing as the right to kill others in order to carry on your business. It's not. So fundamental right of movement has its own limitations, which are the rights of others to also exist and also own their own property. Your right of movement is not the same thing that it will enable you to come into my bedroom and start converting my bedroom as your shop. It's not what the law is envisaging. Fundamental right of movement is not the same thing as you should move and go into Aso Rock and start building your house there because you have fundamental right of movement or to own property. There are limitations within the law. So, I do hope that has, in one way, answered your question that fundamental right of movement is not the same thing as fundamental right as the cow to move into any area, and where that area is not easy to enter, you now use machete and AK-44, AK-47, and kill people in order for your cow to enter. No. Ó lẹ́tí gbọ́ yìí irú àwọn nǹkan yìí kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ ju wípé àwọn tí wọ́n jẹ́ olórí wa ṣé báwa náà kúkú mọ ẹ̀yà tí wọ́n pọ̀ sí jù ẹ̀yà Haúsá ni ajá mọmọ tiẹ̀ fún lọ́mú ó mọmọ tèkùrú kì mọ́lẹ̀ Yorùbá ní ọmọ ẹni kì í ṣèdí bẹ̀bẹ̀ rẹ̀ ká filẹ̀kẹ̀ sídi ọmọ ẹlòmíì. Gọ́fúnà Oyètọ́lá mo tún respect yín lẹ́ẹ̀kan sí your excellency sàkẹ́ ẹ pẹ́ fún wa ẹ pẹ́ lórí oyè lágbára Ọlọ́run kódà second term yín bẹ́ẹ̀ bá gbàpò tí èmi máa tún kọ́ campaign fún yín pàápàá. You want to be governor but irú àwọn ọ̀rọ̀ báyìí sà ó wà discouraging. Irú àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí ó wà discouraging because ẹ̀yin náà ń fojú rí tú táwọn Fúlàní ṣé ń tọ́ ṣe fáwọn ọ̀gọ̀ngàn ní ká sọ lọ́yọ̀ state ṣé ń tí Fúlàní ṣe fún wọn ń bẹ̀ ní ká sọ. Mo máa ń sọ gbogbo ìgbà pé àgùntàn kò sọ pé ìyá òun kò sọ pé òun ò bá ewúrẹ́ ṣe o ewúrẹ́ ló sọ pé ìyá tòun ò bí ewúrẹ́ ò lóun ò bá àgùntàn ṣe àgùntàn ló ní ìyá òun ò bí dúdú. Yorùbá àwọn tán náà fẹ́ lọ òsà sọ bẹ́ẹ̀ January wọ́n sọ bẹ́ẹ̀ December last year kí ló wá dé tó jọ́ lọ́fẹ̀ẹ́ sọ́dẹ̀ wọ́n wò pé wẹ́ẹ́ bókànràn kí nìhun kó ṣakápò ẹkùn kó ní kálukú yá aṣọdẹ wọn lọ́tọ̀ọ̀tọ̀ ó dákẹ́ fi Yorùbá lẹ́ẹ̀kan máa lọ tó bókànràn kan máa pa wá dànù tẹ́dẹ̀ ń wò yìí ohun tó fàárẹ̀ náà kó ta lóhùn pé ìlú tá a ti jọ ń bọ̀ láti over 100 years ago káwá sọ pé akànfẹ́ déédéé pín bẹ́ẹ̀ ṣùgbọ́n gbà tán sọ Yorùbá dẹrú èèyàn ni mo gbé wá níjẹta àbíjọ́ wo èho masters degree ọ̀dà tó ń kó gọ́tà
ẹjọ́ ọmọ haúsá mélòó ọmọ fúlàní mélòó lẹ́rí tó ever ní masters lọ́wọ́ tó ń wáṣẹ́ kiri nàìjíríà táwa yìí ẹ lè rí láéláé. ọ̀rọ̀ yìí jẹ́ kí n rántí ọ̀rọ̀ kan mo rí nínú kọ́mẹ̀ntì níjọ́ tí mo ṣe fídíò yẹn. Mo rí nínú kọ́mẹ̀ntì tẹ́nìkan sọ pé nílùú òyìnbó tẹ́nìkan bínú tó sọ̀rọ̀ pé bàbá gbàgede ẹ sọ̀rọ̀ sí wa ẹ sọ pé àǹkólé àǹkódọ̀tì nílùú òyìnbó. Rárá o, mo ti gbàgbé kí n sì ń dá ẹni yẹn lóhùn tipẹ́tipẹ́ ni. Láyé mi ò lè ever sọ̀rọ̀ sí ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó. Èmi mo tún vibe fún yín ni pé ẹ wo tú táwọn ọmọ wa ń pa lọ́hùn, ẹ wo rúyà tí wọ́n ń jẹ lọ́hùn. Mi lè ever báwọn ṣe máa bú èèyàn ẹgbẹ́ mi ṣé kò sàn ju ká ẹ lọ máa jalè lọ ni. Àti pé ṣé ẹ̀yin lẹ kóra yín síbẹ̀, ṣebí ntọ́ lọ ń gbé wá ni. And let me tell you one thing, ẹni tó ń kólẹ̀ l'Amẹ́ríkà is better than a professor in Nigeria. Gbogbo ẹnu ni mo fi sọ. Ẹni kólẹ̀ l'Amẹ́ríkà is better than even a lecturer in Nigeria. Ntẹ́ ń gbà lóṣù ni àwọn ń gbà. Nígbà bá gba gbogbo dọ́là sí tẹ́ máa gbà tán. Owó kì í bá bi tó rọ̀ yọ, and mark you, it is for just little time. Kò sẹ́ni máa wọ̀ lóyìnbó lẹ́nìí tí ò ní pass through bẹ̀yẹn kọjá. Wà máì láti máa fi yín ṣẹlẹ́yà. Mi ò fi yín ṣẹlẹ́yà o láíláí. Èmi tún ń gbèjà, mò ń gbèjà àwọn ọmọ ìlú, àwọn ọmọ Yorùbá wa tí wọ́n lọ ń jìyà kiri ayé ni. Mò ń fi yín péjọba ṣàkíyèsí ni pé kí wọ́n tún lè ṣe. Káwọn ọmọ wáyé ṣẹrú kiri ayé. Ọmọ Yorùbá ò lè rìn pẹ̀lú dùnnú. Àìmọye ọmọ tó graduate tó jáwọn òbí ẹ̀ ló tó ṣe ń bọ̀. Wọ́n á bọ̀ nígbà tó wà ní school. Wọ́n á struggle kò lè rí school wọ̀. A wá parí school yẹn kò síṣẹ́ tó fẹ́ fi ṣe. Kò dẹ̀ rí bẹ́ẹ̀ ní north. Mo gbáàrin wọn rí. Ahmadu Bello University Zaria ni mo lọ. Bẹ́ẹ̀ ni mo ṣe first degree mi. Mo rí 2,000 ọmọ Hausa yẹn pa. Mo rí 2,000 ọmọ Northerners pa. Táwa bá san 10,000 gbà yẹn as school fees, àwọn lè san 500. Táwa bá ń wá 320 300 kìíní kan tá a fi wọ school. Àwọn one education less advantage state ni wọ́n lè sọ pé kán ẹni bá ti ní 20/400 á wọlé. Ìmí ò tiẹ̀ ní jambu rárá. Ìmí ò ní complete WAEC, IJMB, SDRS, diploma ni wọ́n máa ṣe wọlé. IJMB yẹn láàrin north nìkan ló wà. Interim joint joint board àbí kí náà pè IJMB. Zaria headquarter òun ABU tí mo lọ ló ń control ẹ̀. Tẹ́ bá ti lè pass ẹ̀ pẹ̀rẹ́ báyìí 200 level ẹ̀ lọ straight. Báwọn ọmọ wọn ṣe ń wọ school nìyẹn. Ẹlòmíì WAEC ò ṣe rí rárá. Á dẹ̀ wọ school lọ́fẹ̀ẹ́. Àwọn tí wọ́n máa ní compulsory English ò gbọ́dọ̀ ní, Maths ò gbọ́dọ̀ ní, and 3 other subjects 5 credit. Àwọn ọmọ wọn ò ní 1 credit. Wọ́n dẹ̀ wọlé ní the same Nigeria tàdẹ̀jọ wa. Are we really want Nigeria? Ṣé lóòótọ́ la papọ̀? Ṣé lóòótọ́ ló jẹ́ pé the same thing ló jọ ń ṣẹlẹ̀ sí wa? That is what we are saying. Àwọn tí wọ́n láwọn fẹ́ lọ tán rò nìyẹn tán fi láwọn máa lọ. Kí ni contribution Northerners sí economy Nigeria? Èló ló ń tara wọn wọlé sí economy ìlú yìí. Ẹ mọ̀ iye tí wọ́n pa ní South nìkan. Seaport wà ń bẹ̀ ta lè fi fọ́ǹbù ó níye tá ń pa wọlé. South seaport wọ́n wà ń bẹ̀ Port Harcourt ó níye tó ń pa wọlé. South East the same thing ó níye tó ń pa wọlé. Ẹbí mi ṣé lónú desert ni Northerners ti fẹ́ pawó wọlé, and yet àwọn nìkan ni wọ́n gba over 50% of the internal revenue tá ń generate. And we say we are the same thing. The governor is now saying that they are unserious. Àwọn tó ń pè ní tó ń sọ pé àwọn fẹ́ pín. He will say that today because he's enjoying the efficacy of the democracy. So he wouldn't want that to stop. Kì í ṣe pé gbogbo èèyàn kì í ṣe pé everybody ò pé. Gbogbo wa náà là ń sọ the same thing, but ikú òjijì tí wọ́n fi ń pa àwọn ọmọ wa. Ṣé kó máa continue bẹ́ẹ̀ ni? It's high time we put an end to it. It's high time we put an end to it. Ó ní nǹkan tá à ń sọ o. Ó ní nǹkan táwọn èèyàn sọ. Lénìí wọ́n sọ Igboho di fugitive ní Nàìjíríà. He couldn't come here. But ó ti sọ o, ló sọ ń sìn pé òun ò care. Only is ready to come back. Mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ máa ní kó má wá. Èmi gan fúnra mi support kó wá.
let me no support kó wá, because everything is not normal in this country. They may even execute him silently. Tó bá jẹ́ pé nǹkan normal ni kí gbogbo nǹkan lọ déédéé bó ṣe yẹ kó lọ, kóòtù ò ní dájọ́ pé kí wọ́n fi àwọn èèyàn sílẹ̀, kí DSS lẹ́ẹ̀lẹ́ tó máa sọ pé òun tó ń hold ẹnìkan to ransom, and nothing happens. It means everything is not normal in this country. Ṣé ìlú tí wọ́n ń wọlé jíjọ́ọ̀jì gan gbé, wọ́n ń wọnú kóòtù jíjọ́ọ̀jì gbé? Why is adjudicating a case? Wọ́n wọ bandit wọ kóòtù, wọ́n gbé judge tó fẹ́ adjudicate case tó bí tó ti ń dájọ́ lọ́wọ́. A lot has happened, and that Gumi is there walking freely as a free man. Why Igboho that has committed no sin has turned to fugitive in his father's land? Báwo wà lọ bọ́ ṣe ṣorí tí náà kí o ṣe? In turn, sorry. And that is what me have been fighting for so far. That this kind of injustice must stop. The injustice is just too much in this country. Yorùbá ò lè rìn freely, but ọmọ Fúlàní ọmọ Haúsá rìn bó ṣe wù wọ́n. Àwọn ń lọ bí tó wù wọ́n, wọ́n ń gbé bí tó wù wọ́n. Fúlàní mélòó ló wà nílùú òyìnbó tó bá lóhun lọ struggle. Tẹ́ bá rí wọ́n bẹ̀ wọ́n lọ náwó Nàìjíríà ni. Tó Ọlọ́run á ṣàánú wa. Gọ́fúnà wa ń tẹ́ sọ yìí tó ẹ ṣé o. Àdúpẹ́, I still respect your opinion. It is your personal opinion. But sir, reason tí ń tẹ́ sọ yẹn fi fẹ́ lè má correct. Òun lèmi ti dá yín lóhùn yìí pé things are not normal in this country, and cheating ni wọ́n cheat Yorùbá. I think that is why these people are saying they want to go. If you are not saying they are not serious, so be it. That is your own personal opinion, sir. With due respect. Tó oníyan ṣe lè ní ọlọ́kà ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ bá wa wo ètò tèmi, ẹ ṣeun. Mo wá ní hòtẹ́ẹ̀lì kan tí máa ń sọ ní gbogbo ìgbà. Hòtẹ́ẹ̀lì yìí jẹ́ Times Square Hotel. Times Square Hotel ó wà ní Òru Ìjẹ̀bú. Mo ti sọrí lẹ́ẹ̀mejì bí báyìí, ẹlẹ́ẹ̀kẹta tí màá tún sọrí. Tí ẹ bá ní opportunity láti bára yín lógùn state, bóyá ẹ wá ṣe nǹkan kan, ẹ wá ṣe party àbẹ wá ṣe nǹkan kan, pàápàá jùlọ lẹ́ríkùṣù Ìjẹ̀bú, mo fi ọwọ́ sọ̀yà pé àlùjọ náà tó ju àlùjọ náà tó wà lórí ilẹ̀ ó ní Times Square Hotel. You try it, in fact, you shall know that there is still luxury and enjoyment in this world. Ẹ lọ síbẹ̀, ṣé oríṣiríṣi rooms tí wọ́n níbẹ̀ ni àbí hospitality tí wọ́n ní. Láti ìgbà tẹ́ bá ti wọ compound wọn báyìí ní security ti ń kí yín lọ kí yín bọ̀, náà ti ń bá yín gbé báàgì yín, làwọn ọmọ wọn ti ń bá tẹ́ máa fi wọnú ilé, tẹ́ máa fi wọ inú rooms tẹ́ fẹ́ book ní náà máa ti máa fún yín ní hospitality. You will feel at home when you get there. Me, I have been there. Mo dẹ̀ rí hospitality tí wọ́n fún àwọn èèyàn. That is why I decided that I will advertise this hotel. Ẹ ń bọ̀ láti party, ẹ wá ṣe nǹkan kan lógùn state, abẹ́ ẹ ti ẹ̀ dé láti ìlú òyìnbó, ẹ ń wò hòtẹ́ẹ̀lì wo lẹ lè fara pamọ́ sí tẹ́ fi padà. Ẹ̀yin ẹ try Times Square Hotel, ẹ rí i pé ire ni Olúwa. Wọ́n wà ní Òru Ìjẹ̀bú, ẹ ṣáde Òru Ìjẹ̀bú lẹ́ni wẹ̀ ẹ bèrè Times Square Hotel, wọ́n á fi ibi tó wà hàn yín. Tẹ́ bá débẹ̀, ìgbádùn tí ò lẹ́lẹ́gbẹ́ ni. Tó oníyanṣẹ́ ọlọ́kà ṣe, gbogbo ẹ̀yin tẹ́ bá wo ètò tèmi, ẹ ṣe wọn dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí, ẹ bá wa tẹ̀ ẹ́ dẹ̀ wo àmì aago yẹn kẹ́ ẹ bá wa tẹ̀ òun náà. Ẹ̀yin tí ẹ ti subscribe, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ti tẹ̀ tẹ́lẹ̀ má tún tẹ̀ mọ́ o. Ẹ̀yin tẹ́ ń wá tó jẹ́ pé orí Facebook lẹ ti wo program yìí, tẹ́ ẹ wá ń wo báwo lẹ́yìn náà ṣe lè darapọ̀ mọ́ wa lórí YouTube. Ẹ sá lọ sórí YouTube, ẹ wo ibi tó kọ search sí yẹn, ẹ kọ Bàbá Gbàgede Ìmọ̀, Bàbá Gbàgede Life. Ẹ sá kọ Bàbá Gbàgede yẹn kó papọ̀, ẹ fún space kẹ́kọ̀ọ́ life. Ẹ click lórí agbe yín lọ sí Bàbá Gbàgede Ìmọ̀ channel, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Tẹ́ bá débẹ̀ ẹ click sórí subscribe, ẹ̀yin náà ti dára wa nìyẹn. Lágbára Ọlọ́run Elédùmarè, ẹ tó jẹ́ àpàdé nígbà míì tí n tún mú fídíò wa. Lágbára Ọlọ́run lórí Facebook, a máa bẹ̀rẹ̀ live video wa padà láìpẹ́ yìí. Ẹ kú ojú lọ́nà. Èmi Bàbá Gbàgede Ìmọ̀ Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ló ń fàsìkò yìí sọ fún wa pé láyọ̀ o.